Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa kálọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí náà tẹ sì fi ń gbọ́ wa kò ní di. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ ní orúkọ títí èmi. Ìròyìn tí mo sì mú wá fún lónìí ni Adeleke kéde ọjọ́ Ẹtì gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún àwọn òṣìṣẹ́. Àlàyé rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke ti kéde pé ọjọ́ Ẹtì jẹ́ ọjọ́ tí àwọn òṣìṣẹ́ ìjọba kò ní lọ sí ilé-iṣẹ́ wọn ní ìpínlẹ̀ náà. Ìjọba sọ pé ìpinnu náà jẹ́ kí àwọn òṣìṣẹ́ lè ní ààyè láti ṣe àwọn ìmúrasílẹ̀ tó yẹ fún ìdìbò gómìnà Ọ̀ṣun. Ìdìbò náà ní a ṣètò láti wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Nítorí èyí, ìjọba fẹ́ kí àwọn òṣìṣẹ́ tó ń gbé ní àwọn ibi tí ó jìnnà lè rí ààyè láti rin ìrìn-àjò wọn wá sí ibi tí wọ́n ti forúkọ sílẹ̀ fún ìdìbò. Nínú ìkéde náà, ìjọba sọ pé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní ọjọ́ ìsinmi náà kàn, ṣùgbọ́n àwọn tó ń ṣe iṣẹ́ pàtàkì bíi àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn, àwọn iṣẹ́ pàjáwìrì àti àwọn iṣẹ́ tí kò lè dúró lè má bàa ní ààyè láti sinmi. Gómìnà Adeleke tún rọ àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn ará Ọ̀ṣun pé kí wọ́n lo ẹ̀tọ́ wọn láti dìbò. Ní àwọn ènìyàn gbọdọ̀ ṣe ìdìbò wọn ní àlàáfíà kí wọ́n sì yàgò fún ìjà tàbí ohun tí ó lè fa ìṣòro. Ìjọba tún rọ àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn àtìlẹ́yìn wọn pé kí wọ́n jẹ́ kí ìdìbò náà wáyé ní àlàáfíà. Àwọn aláṣẹ sọ pé ààbò àwọn olùdìbò, àwọn òṣìṣẹ́ INEC àti àwọn ohun èlò ìdìbò ṣe pàtàkì gan-an. Nítorí náà, wọ́n ń pe gbogbo àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka ààbò. Ọjọ́ ìsinmi náà tún máa jẹ́ kí àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní ìlú míì lè rin àjò lọ sí ibi tí wọ́n ti máa dìbò. Àwọn aráàlú sì ń retí pé ìdìbò náà máa wáyé láìsí ìjà tàbí ìdàrúdàpọ̀. Àwọn aláṣẹ tún ti rọ àwọn ènìyàn pé kí wọ́n má ṣe gba òfin ní ọwọ́ ara wọn, kí wọ́n sì fi ọ̀rọ̀ àìfohùnṣọ̀kan èyíkéyìí lé àwọn aláṣẹ lọ́wọ́. Ní ìparí, Gómìnà Adeleke ti kéde ọjọ́ Ẹtì gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún àwọn òṣìṣẹ́ ìjọba ní Ọ̀ṣun kí wọ́n lè ní ààyè láti múra sílẹ̀ fún ìdìbò gómìnà. Ìjọba sì ti pe gbogbo àwọn ará Ọ̀ṣun láti jẹ́ kí ìdìbò náà wáyé ní àlàáfíà. Báyìí ni a rí mọ́ fún orí ìròyìn títí òní. Ẹ ṣé, ó dàbọ̀. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.